tàbí òtò tẹ̀lé iṣẹ́ sì kàn tá à ń ṣe lára ẹ̀ lọ́wọ́ à ń panẹ bí ti ibi tọ́kọ̀ lára ẹ̀ ohun tí ó padà kà ó ju fá tí àlọ́ yóò ka yà sí lọ tí ó sì rí ìkà mọ̀mọ́ tó bí small doctor wòlíì nínú ẹ̀sìn kìrìsìtẹ́nì ni wọ́n ṣọwọ́ mọ̀mọ́ ẹ nígbà ó sì lémi lòun tẹ̀lé mọ̀mọ́ ẹ ní máa tẹ̀lé lọ mo sì bá a délé àná mo lọ́ mú ìyàwó fún tọ́rọ́ mọ bàbá mi tó fẹ́ àgbà àfáà ni wọ́n èmi ọjọ́ yẹn ro but èmi náà mo ṣáájú kí a fẹ́ ṣe é ọmọ ẹ̀yà kò mọ́ ńlá a ṣe é sọ pé ọmọ tàkà súfèé lọ fẹ́ ọmọ àfáà gbà ọ àfi kí n ṣáájú ọ̀sẹ̀lẹ̀ ọ èmi ni mo dẹ́kun jọ̀ọ́ ní àríwá ọlọ́run ẹ bá mi ṣe àlámúnásìrá kan fún kólé ọlọ́run mọ ohun tó lè fi lò fún ìwà rẹ ta ọgbẹ kọ lọdọ àwọn pàṣẹ ó sì ń lò alámúnásìrá kan ọlọ́run bá mọ ojútùú ọtí láéláé. bisimilá ìrànlọ́dẹ rahim alámúnásìrá lakasọ́dẹ̀rà ọ̀dọ́ àná àǹkàwéṣẹ̀rà alẹ́dẹ̀ àǹkọ̀rọ̀ zọ́ọ̀rà wọ̀rọ̀fà àná lakadìkẹ̀rà fa iná má lè rán sí ìyó sọ̀rọ̀. ìgbà títí epo inú rẹ̀ ọgbẹ aláti rì fíìlì ẹ̀ gbogbo ẹni ọba mà wípé agbára ọlọ́run ò ní gbẹ ẹ pariwo ọlọ́run ẹgbẹ aláàrọ̀ àkùnrin ọlọ́run ní oríkì lílàí sifat wal asma láhu sifat wal asma ọlọ́run ní orúkọ ó sì ní oríkì ọwọ́ yọ̀ǹda kẹ jẹ́ èyí tó bá wù nínú orúkọ rẹ̀ ó sì yọ̀ǹda fún wa ká jẹ́ èyí tó bá wù nínú oríkì rẹ̀ ọwọ́ ayọ̀ ẹyọ kan lọ́tọ̀ ó ní mi ọ̀yá yín mi ò sì bún yín èèyàn lè jẹ́ hakim orúkọ ọlọ́run ni èèyàn lè jẹ́ latifu orúkọ ọlọ́run ni èèyàn lè jẹ́ rasa orúkọ ọlọ́run ni èèyàn lè jẹ́ jamiu orúkọ ọlọ́run ni èèyàn lè jẹ́ ìmọ̀ káfí abudu sí àbí káfí muhammad sí orúkọ ọlọ́run ni èèyàn lè jẹ́ ọlọ́run wá fi ẹyọ ọ̀kan lẹ̀ pé ẹ má jẹun ẹni ọba mọ orúkọ téèyàn kan ò lè bọ́.